ilẹ̀ Yorùbá wá bá mi yọ kúrò nínú Nàìjíríà dákun Ọlọ́run o wọlá títóbi rẹ wọlá ìgbádà rẹ wọlá bó ṣe tó nínú ayé Ọlọ́run orílẹ̀-èdè Yorùbá ṣe dákun jẹ́ kó wá sí ìmúṣẹ kí gbogbo àwọn èèyàn kọ́kàn wọn balẹ̀ kínú wọn dùn kí oore ńláńlá máa wọ́ tóore Ọlọ́run o gbogbo ìgbà tí ó bá tún máa wá dé torílẹ̀-èdè Yorùbá ẹ̀ bá máa dé má jẹ́ ká fi ẹnìkọ̀ọ̀kan wa ṣàwátì gbogbo ojú tó wá ń wò mí pátápátá tó jẹ́ pé àmọ́ ẹni tó fi ògo yín ẹjọ́ ẹ má bá mi sáámi ẹ dẹ̀ má bá mi kọ́mẹ̀ntì ẹjọ́ bí ẹ bá ṣe kọ́mẹ̀ntì náà ni màá ṣe máa kí yín pẹ̀lú orúkọ yín màá dẹ̀ máa ṣe prayer fún yín pẹ̀lú àṣẹ Ọlọ́run gbogbo ẹni tí wọ́n ti rí ògo ẹ̀ sínú òkùnkùn gbogbo ẹni tí wọ́n ti gbé ògo ẹ̀ pamọ́ Ọlọ́run ọba mi ọba kábíyèsí Elédùmarè wọlá bó ṣe tó àti tó hàn wọlá wákàtí ọwọ̀ yìí wọlá ìmísí tó wà nínú ara mi Ọlọ́run ọba dákun bá mi yọ ògo yẹn jáde kúrò nínú òkùnkùn ó jẹ́ kó wúlò fẹ́ni tó ní ògo.